ìgúnnugún nínú dájà ọ̀bọ̀tọ́ nínú gbá. Àkàlàmàgbò bínú dájà òkú èèyàn. Ìgbòho sábínú tó fẹ́ràn bàrà pa lọ́wọ́. Látàrí àwọn tí ń gbé nípa. Ìgbòho ìjà o. Àbáradà àbáradà. Òjá sọ̀dọ̀ òdò láì fara tóbi. Ẹni mọ̀ kó. Ẹni kó mọ̀. Ó tún bọ̀ wá rẹ̀ wẹ́ni tí ọ̀dà mọ̀ kiri. Ìgbòho ìjà máa gbọ́. Máa gbọ́ ọ̀dẹ́kùn máa gbọ́. Àṣeyọrí ní ti ẹ̀mí ilẹ̀ Yorùbá pátápátá. Pàápàá jùlọ Ìbàràpá wọn lápapọ̀. Látòrí ìdúrà láti ọmọ Tẹ̀gbẹ́sùn. Èrúwà òjò kọ àgbẹ̀dúdú orí òkèlè. Ìgàgànú Adékun Àṣàkẹ́. Lápàlẹ̀ gbọ́dọ̀ máa fàárọ̀ dáná kúlíkúlí. Ayédè odò, ọmọ adélẹ́dẹ̀ jíjẹ́jí. Ayélogún òkèdèrè lọ́gbọ̀n. Títí wá dórí ìgbóra làzàgbó. Ìgbòho ọ̀sà o. Àṣeyẹ lálẹ́kan máa ń ṣe èpo lójú omi. Àwòye ní pèrè gbọ́mọ̀ wo mọ́tẹ́ lódò. Yóò kù díẹ̀ kọ́wọ́ wọnú ẹ̀tù. Bẹ́ẹ̀ ni kò nílò wọ̀wú ẹ̀tù. Yóò kù díẹ̀ kágbára àwọn àgbàyéjẹ́ lẹ́yìn bá ká o. Bẹ́ẹ̀ ni kò nílò káwọn láyéláyé. Ìgbòho ṣáájú. Akọni lójú ogun. Àdúródóhùn tágbà alágbà ń sá fún. Àsọ̀rọ̀ títọ́ sàkà fáwọn ọ̀bàyéjẹ́ ìlú. Ìgbòho òòṣà gbẹgbẹlẹ kú dábì ohun máa gbọ́. Òtijọ́ lójú eégún. Sunday o ti gbéra ilẹ̀ níwájú àwọn òòṣà. Ìwọ gágágágá lòòṣà. Àlá ẹja táwọn ọ̀bàyéjẹ́ ìlú ní òṣè tún lọ fẹ́ tú. Sunday Sunday Adéyẹmọ máa gbọ́. Ìpá tí wọ́n pòṣè ara lolúwẹ́rẹ́ fi san. Ìgbòho òòṣà. Áyán tó bá ṣẹ̀ ẹ́ kò ní lóró mọ́ láéláyé. Ìbí tó bá ṣẹ̀ ẹ́ kò ní lẹ́jẹ̀ mọ́ láéláyé. Àlámọ̀ bá ṣẹ̀ ẹ́ ọ̀rọ̀ ọ̀dọ̀bálẹ̀ lọ bá sọ̀rọ̀ ẹ́ tí Ìgbòho. Bárọ̀ ni ọba wálé òní kò yọ gbọ́dọ̀ sinmi ogun. Ìgbòho gbéra nílẹ̀ kò di ogun tó lọ. Ẹ̀yin ọmọ ilé Yorùbá ẹ lọ sí mẹ́ẹ̀dọ̀. Ká má bàa forí jáde àgbọ̀n èèpà. Àánú yìí ṣe bí ẹ̀fẹ́ túlé kàn kú. Ẹgbẹ́ bí ìfẹ̀kùfẹ̀kù àyàsọ́lẹ̀ lẹ́gàn. Àkàrèkò abáde ogun lọ́sọ̀ wípé àbọ̀rọ̀ tó fọ́mọ lọ ẹ̀mí tó bá dẹnu rẹ̀ yóò dòdìdì. Káàgbọ́ ká gbọ́ sétí. Ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ ronú ẹ̀dàpọ̀ ẹ̀jẹ̀ àròlú. Ẹ̀yin alálẹ̀ ti sùn tẹ́tẹ́rẹ́ jù. Lábúrúdù o. Odùduwà àtẹ̀wọ̀rọ̀. Ọkọ̀ bí o. Ọ̀ràn mi o. Àbọ̀já bẹ̀rẹ̀ nílẹ̀ kó dìde. Ògúnmọ́lá o. Kúrú ní Àjàdí Ìkó. Ògèdè gbé àgbógun gbòòrò rẹ̀ Ìjẹ̀ṣà. Tìmì àgbàdo ọlọ́pàá náà. Lájọ̀rú o. Òbí Àlàdé. Adégún Àṣàkẹ́. Ayé o. Àṣàwọ̀ ìgbẹ̀jì ọ̀rọ̀ aráyè òjòyè. Ọ̀yá ìdíje. Erúmọ̀ gàlè. Abiyamọ nígbẹ́ fún ọmọ rẹ̀ kọ́ mọ́ta sí wèrè. Ẹ dákun ẹ̀dábọ̀ ẹ̀fì èdèlú. Kẹwàá ti
lẹ́yìn níbẹ̀ kẹ́dìbọ̀ wá sí lé Ìgbòho ṣàwó ìkọ́kì ìkọ́bálá tọrọ kí ní láti ẹ̀ tó pé mọ́ bọ̀.